Karamakumullah Ọlọ́run jàre pẹ́ sá. Ẹ ń wo kíní kan lọ ní Facebook ni. Mo wá storo rẹ̀ lérí fídíò kan. Mo ṣe click lérí fídíò wọn. Nípa bọ́ọ̀ì kan ó dàgbọ́n ní ń wọṣọ àbí ò wọṣọ bí ṣe ń bọ́ṣọ àbí kọ́ngọ́ aṣọ. Ó wá ń pè gbogbo wa ní Kilabul Markaz. Bọ́ọ̀ì yìí àwa ní Kilabul Markaz. So mo ṣe wá wo mo kàn mo ṣe wọ́ ọkú mẹ́rin. Eléyìí ò nídìí. Àmọ́ bó ń tó ṣe bàbá ojú wo lẹ́yìn fi wo. Awesome. Ẹ̀sìn fi mí àlọ́ ọba bí níyìn o. Bọ̀ mo sì rí prógámù kan tí ẹ̀sìn fi mí hàn sí. Àbí gbàtà ń bọ̀ wá sí Sakita wà yìí. Kákọ́ kí àwọn èèyàn wa náà wípé akíyín gbogbo àyè tí a bá wà wípé ẹ máa bẹ pẹ̀lú àlàáfíà. Ó ti bá wọn Ṣakí ni àwa wà báyìí ní Ọ̀yọ́ State. A sì ń bẹ pẹ̀lú àlùfáà àgbà ọlọ́kọ́ Badru Saman ọmọ bàbá alágége. Náà mo rí ẹ̀sìn fi mìíràn ó ti ṣe prógámù lórí ẹ̀. Àlùfáà Mọ́nfàlótí Abdulhakim ti Nahdo ó ṣe prógámù lórí àwọn afáà ṣe prógámù. Bọ̀ ìbéèrè tó béèrè èmi náà wò àkọ́kọ́ ni pé níjọ́ tí n ti ń bẹ rí bọ́ ìyẹn rí láyé sì gbọ́ ókọ rẹ̀ rí ó ti yé báwọn ẹni wọ́n gbàtà kọ́kọ́ sọ pé ẹnìkan sọ̀rọ̀ sí mùdírù ọ sọ̀rọ̀ pé ó pè wọ́n Kilabul Markaz so mọ́ wá ní wọ́n gbé wá kọ́ ma yóò mú wá kí n wò mọ́ wá ń wò ni wọ́n bí ọmọ yìí pé sọ́wọ́n Markaz náà sì lélẹ̀ yìí náà ó sì àwọn kan lọ́wọ́ Markaz ni àwọn kan ní míì tó nǹkan tí mo kàn wá rí ni pé ẹni ọba ní ilmul firasha tó bá ní firasha sórí Ọlọ́run bùn àwọn èèyàn fanabi ni ittaqu firashatal mu'min ó ti bá wọn innahum yanzuru min nurina bó ti rí nù so ẹni ọba ní firasha ojú tèmi fi ń wo bí mo ti ń rí lórí screen gẹ́gẹ́ bí tọ́lọ̀un pín fún wa tó sì bùn wa walillahi alhamdu ó ti yé bá wọn nínú tí mo ń wò lára ń bọ́sọ àbí ń wọ́sọ èyí tó bá ìgbà tí mo ń wò lórí ẹni pé ìgbésí ayé tó wá lò ẹnìkan tí ò lè jẹ́ nǹkan kan láyé ni ẹ̀sẹ̀ tí wọ́n sì gbogbo nǹkan wọ́n máa fi rẹ̀ ní ẹnìkan farabalẹ̀ ogun ẹ̀nà bá ma báásù tó bá ma nípa báásù ní báásù jinlẹ̀ tó ma jinlẹ̀ dáadáa ó jí bá wọn kọ́dà bí i bá ma nípa istikhara ẹlọ́yẹ gbésí ayẹ́wò ẹnìkan tí ó gbọ́ tí kò yán wá látọ̀dọ̀ Ọlọ́run pé yóò dèyàn láyé kò yán wá because number one ni wípé ẹ̀rí wípé gbogbo nǹkan tí fi ń kóhun bú àbámùdírù yìí gbogbo táwọn èèyàn ti sọ kò sí tuntun ní gbogbo tó sọ wọ́n á gbogbo ẹ̀ tó bá sọ̀rọ̀ kan ní lágbájá sọ báyìí sí àbámùdírù tó bá sọ ní ọ̀dọ̀ lágbájá ló ti mú gbogbo tó sọ ọ sàájọ lọ́dọ̀ àwọn kọ̀ọ̀kan tí wọ́n ti bú mùdírù rí àwọn kan bẹ́nu àwọn olórin tọ́já sí wípé olórin làwọn náà àmọ́ wọn ọ̀kadà ara páyé tí wọ́n ní tùmọ̀ láyé wọ́n wá wo àwọn olórin tí wọ́n ti kọrin káàkiri wọ́n mọ̀ ní Paso wọ́n mọ̀ ní Òṣùpá wọ́n mọ̀ ní Tọ́ndà wọ́n mọ̀ ti Màlá wọ́n mọ̀ ti Sáfẹ́jọ́ wọ́n mọ̀ ti Kàrùgbé wọ́n mọ̀ ti Wasiu Ayinde wọ́n wá sáwọ́ ní wọn kọ̀ àánà abẹ́rẹ̀ life tábà ti wá kọ Paso díẹ̀ wọ́n kọ tọ̀hún díẹ̀ wọ́n sì gba tọrọ kọ́bọ̀ àmẹ́nu bí wọ́n ti wá sí òun náà làwọn ọmọ torí àkọ ìdí èèyàn má wọn látọ̀dọ̀ Ọlọ́run ọwọ́ sọ tẹ́ wí yìí ó ti bá wọn ìdúró rẹ̀ tẹ́ bá wo àti ìjókòó rẹ̀ ẹ máa pẹ́ nìkan tí ó lè kọ̀yàn dá látọ̀hún kọ̀yàn èyí kọ́lá yìí sí yàn àtọ̀hún láti yàn but wọ́n fẹ́ kẹ́ fura sí kíní kan ẹ̀sẹ̀ fi mìíràn òun ni wípé ọ̀dà kí mo sọ̀rọ̀ yẹn fún ọ ní ọ̀sán yìí náà gbà táwọn anúmọ́tò tá ń bọ̀ wá sí Zaki òun ni wípé sẹ́rí bàbá mùdírù yẹn bàbá mùdírù yẹn la ilaha illallah muhammad rasulullah transformer wọn ó ní agbára púpọ̀ mi maru waxi àbí kílẹ̀ mọ́ pé tó fi síbẹ̀ ó lágbára gan ni fa ó lágbára gan ni fa so ìran èèyàn méjì ẹni tí àìdá wọn bà ògo rẹ̀ jẹ́ ó yàn wá dá wọn bà jẹ́ fún ni
àbọ̀ òun gan látọ̀ òun kò dúró yàn án tẹ́ wáyé bírú eléyìí bírú rẹ̀ tí wọ́n bá yẹ ṣe báṣù fún àwọn tí wọ́n ṣe báṣù tí wọ́n bá yẹ ṣe báṣù fún wípé tọ́yẹ kí báṣù rẹ̀ tó gbé jáde ní wípé mùdírù ní báṣù rẹ̀ rò mọ́ ọgbọ́ báṣù rẹ̀ wọ́n ṣe báṣù wípé alágbájá ayétọ̀ wà yí ọ̀yàn rí àmọ́ tí wọ́n náà bá fẹ́ rí lò níwọ̀n bá tí àwọn èèyàn ti ẹ̀ fi mọ̀ wípé ẹnìkan ń jẹ́ báyìí níwọ̀n bá bó ti lè wọ́ ọmọ so wọ́n bá yẹ pé bẹ́ẹ̀ ni àwọn alálejò akọ́ yìí ọlọ́wọ́ san ilẹ̀ sun olóore ọlá Ànábì wa Muhammad ọlọ́wọ́ ní fi ilẹ̀ o ọlọ́wọ́ ẹni ọlọ́wọ́ ẹ̀sùn àwọn ṣe prógámù lọ́wọ́ ni à ń bọ̀ ẹ̀ṣẹ̀un gan so ẹni tí ọba yàn rí bẹ́ẹ̀ tán bá wá ṣe bá sùn fún wípé lágbájá bó ti yàn ọ̀yàn wáyé pọ̀ wá sí rere o ó sì ọ̀yàn wáyé pọ̀ rogolo ọ̀yàn wáyé pé wọ́n dọ̀ ọmọ láyé o tí wọ́n bá wá ṣe bá sùn tán bá yàn bẹ́ẹ̀ wọ́n wá béèrè wípé kí lọ́nà àbáyọ kò sí bá sùn tí ẹni dùn pé ẹ̀dá kan kí wá lọ́nà àbáyọ asá ti wáyé ọ̀hún tán bá wá wo ọ̀nà àbáyọ fẹ́ lómi wọn ní kẹ́lómi ó lè rúbọ lọ́dọ̀ Yorùbá ẹlòmí wa ní ó lè fi ẹran ṣe sàrá ẹlòmí wa ní kọ́lọ̀ lè bẹ àwọn àgbàlagbà wọ́n lè ní kẹ́lòmí ọjàlè wọ́n dìfà ògùn dábèdè lọ́dọ̀ Yorùbá nù so ẹlòmí wá rèé sẹ́mà pé olè jíjà ní nǹkan tí ọ̀dá ni àmọ́ tá bá dìfà ògùn dábèdè lérí olè tí wọ́n dígbẹ́ ẹ̀ fún tó bá jalè yóò sì jẹ́yàn lóòótọ́ ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ lọ́dọ̀ Yorùbá bẹ́ẹ̀ ni wá ṣẹlẹ̀ lójú ọ̀nà Jáfà yìí ẹlòmí wáyé ó kéwú lóòótọ́ àmọ́ akọ̀yìn alátọ̀hún ipi kéwú rẹ̀ ọ́ la parí láyé tán bá wo ṣe bá sùn fún àbáfò wípé oòrùn tí ń bá ń bẹ́ ń ta lọ́wọ́ tí gbogbo ayé ń dìmọ́ tí wọ́n fi tanná tí wọ́n náà bá lè lọ́bẹ̀ tó lè buná bóyá ó di díẹ̀ òun lọ́fà ẹ̀rí pé ó ti bú wọ́n ní ó ti bú àwọn èèyàn bẹ́ẹ̀ rí dáadáa wọ́n ní ó ti bú àwọn èèyàn bẹ́ẹ̀ rí dáadáa níbọ̀ ìyẹn so tẹ́nìkan kan ò sì máa yípe ń bẹ tó ẹnu tó jẹ́ mi ọmọ tó jẹ́ wọn náà ní sí pé tó rí púpù bàbára gẹ́gẹ́ Allahu Akbar so ti get so nǹkan tó ṣe yẹn kò mí ní ẹ̀ báṣù tí wọ́n ṣe fún ni wípé bí wọ́n náà bá fẹ́ kí wọ́n rí ọ̀pọ̀ ń bẹ o ọ̀dà ẹni sẹ́yìn náà tó ṣe yìí nísìnyí ìyìn gbọ́ rí ìyìn má rí ìyìn fojú kọ́dà yẹn pàdé ẹ̀ láyé rí kọ́dà yẹn rí lórí screen rí because èmi sábà pé lónìí mi ń wò tẹ́lẹ̀ ó ti bọ́t wọ́n rí wípé ẹnu ìgbà tó nánú mọ́ mùdírù àwọn èèyàn gbé wá bẹ́ èmi náà mà ẹlòmíràn tó pè mí kọ́dẹ̀ ẹnìkan wá pè mí ní alẹ́ àná wípé bọ́ọ̀yì tí ó ń bú bàbá mùdírù yìí o àwọn kan lọ́ràn o àwọn tó sì ran wọ́n fún un ní ilẹ̀ wàláhì mo ṣe gbọ́ ọ̀nà ọwọ́ rí bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀ bọ̀ mo ṣe gbọ́ ẹni yẹn ọ̀kan nú ọmọ wárkàṣù ló pè mí wọ́n ní wọ́n fún un nílẹ̀ ní wípé tọ́ bá lè bú mùdírù dáadáa tó sì láyà rẹ̀ ilẹ̀ yìí àwọn fún àwọn sì bọ́ kọ́ mọ́sálásí máa sọ fún bàbá náà pé masjidu dirar nù bàbá ìmọ̀mù ilé wọ́n ṣe kíni wọ́n fún lélẹ̀ àbá náà wà ń bẹ́ náà tẹ́ni wọ́n fi ń sọ bẹ́ẹ̀ ni òun là ń masjidu dirar tó torí pé yọ́ kọ́ mọ́sálásí ní tó fi máa pé kọ̀yán rí nù tó bá yàn tó jẹ́ pé kéyàn ó bú yàn kó bú ẹni ọ̀gá òun ni èyàn fi rí mọ́sálásí kọláyé wọ́n àpọ́ìntì òun fẹ́ rí ibú nù tọ́tàrázán kí lọ wá ní ó ṣe èyàn rí ilẹ̀ wọ́n ti láwọn ọba kọ́ mọ́sálásí wọ́n ti ṣe bá sùn fún wípé tí ọba nanú mú ẹni ó transformer ńlá o kò ní rògbò ẹ̀ lò kí lọ ní ó ṣe tọ́ba wá pé àwa ní kilabul markaz èwo ni ó dùn wọ́n bẹ́ẹ̀ ana min kilabil markaz so kilabu náà ni wá tẹ́lẹ̀ kò ó kọ tó pè wá yẹn kò ṣe mistake ó kọ yẹn ó wá fáka àwa tó sọ ló kọ náà nahanu kilabul markaz wa ana minhum tó pe bàbá lágége ní kẹ́líbù ńjọ́ kìíní àná ó ń dà. ó ṣe é padà ká ìdí ẹ̀ náà nù ni tẹ́mà pé wàyẹ̀kúlù na sab'atun wa saminuhum kalbuhum rajiman bil ghayb. let's get one wa ana saminuhum kalbuhum. Masha Allah akramakumul karim. ó ṣe wà so kilabul markaz but nǹkan tí mo kàn fẹ́ kí á mọ ẹ̀sẹ̀ fi mí hàn ni pé ṣe rí méjì lóríire oríire kan bẹ
nkìtọ́ máa bá oríire ni o àmọ́ nkìtọ́ máa bá yóò di stop over. yóò ní stop over. Allahu Akbar. irú oríire yẹn ni oríire tí yẹn bá ṣe lọ́nà eribu èyàn máa ṣe oríire lọ́nà eribu. Ayakumullah. àdúrà tẹ́mi ń ṣe fún ni pé yóò ṣoríire àmọ́ ọ̀nà eribu tí èyàn fi ṣe ríire náà ni ó gbà ṣe torí pé number one bẹ̀ ni wípé mi ò ti ẹ̀rù wípé mo rò ní rò pé tọ́ bóyá kí n dákẹ́ mbẹ́ because bẹ́ẹ̀ mi ṣe ń wò ní o ní súra rẹ̀ a ní kò sí súra èèyàn gidi lára ẹ̀ kò jẹni tó lè jẹ́ èèyàn láyé la ilaha illallah ọ̀dà fantasiru inna ma'akum minal muntasirin wọ ẹja máa wo because kò ní nǹkan kan material kankan lára tó lè fi ọ́fà àwọn èèyàn tọ́lọ́ wọn wò máa la tó fi pé mọ̀ fà ó sókè kò ní ẹnu ẹyọ kan tó ní tí wọ́n sọ fún náà nù ní tí wọ́n wò fún wáṣù rẹ̀ nù tọ́ba yìí ti náà yìí wọn tán nìsín tó ti sọ nìsín tó kálukú ti máa pé ẹlẹ́yìn máa bú mùdírù táwọn èèyàn bá ti wò mọ́ nìsín ọ̀parí náà nù yóò tún wọlé padà ẹjẹ́ yóò tún wọlé padà ẹ̀yìn rò pọ̀ fẹ́ jáde ní kò jáde yóò wọlé padà ìkà ń ṣe yẹn kàwásí latin ilal gaya. Bàbá ẹ wájá sọ̀rọ̀ rẹ̀ bí player tó ní injury out of season tó kò lè rí fíìdì àwọn player tó wọ́n fẹ́ wọ fíìdì láwọn mọ́ríkàsì wa ẹ fún wọn mọ́nà. yóò dà fún ọ sẹ́ra àwọn number one ní pé sẹ́rí wà wáyé mo ti làákàyè ọlọ́run bùn wọn làákàyè púpọ̀ bẹ́ẹ̀ni bàbá o ti rà pé kò sí bẹ́yàn bá bú mùdírù àwa máa jáde tì wọn tán ni tààràrà àmẹ́ni tèmi ọba jáde tì yóò jẹni tọ́já sí wípé tèmi bá jáde tì kò ní àfẹ́kìtì búrùjì tèmi tọ́lọ́run ti ṣe fún mi àwọn kan bẹ tí ò ṣe bájá ẹni tí ọba yàn rí látọ̀dọ̀ ọlọ́run má bàjá wàláhì tó bá bàjá yóò kó bọ́ tí ò ní kádàrá rí Atayese wa ẹni tí ọba ti yàn rí látọ̀dọ̀ ọlọ́run wa ṣé wọn náà rápẹrẹ pé ìdí èèyàn ń bẹ lára wọn lára lẹ́yìn ọ̀dà farabalẹ̀ àwọn tó wá rán farabalẹ̀ yóò tún wá ṣe ó tún wá tẹ̀lé àwọn lùsà àwọn tó rán ṣẹ́ pé ọmọ abúmùdírù nísìn èèyàn wo ni wọ́n pòdúsì jáde tó jẹ́ èèyàn kọ́ka mẹ́ta nú àwọn ibi tó wọ́n ti ránṣẹ́ kọ́ka èèyàn mẹ́ta tí wọ́n pè jáde kọ́ sí lùsà lọ́tẹ̀lé ẹni ẹ̀sìn fi mìíràn ẹni ọba yàn rí látọ̀dọ̀ ọlọ́run tó yàn bọ̀ wá látọ̀dọ̀ ọlọ́run táwọn ọ̀tá bá fẹ́ di lọ́wọ́ fámìlì wọn tó wọn ọ̀fẹ́ ọlọ ọba ti rí bàbá mùdírù ọba ti rí wọn lẹ̀ má wàláhì ọ̀dà irú ẹ̀ ti wáyé irú ẹ̀ ti wáyé bó ti wá ní àfáwà Bukhari Bíọ́lá Amirul Jaysh al-Khalifa máa yí máa ju lọ́lọ́jú erí mo ṣe ń wò Allahu Akbar yóò sì sàgbà albari sí lọ́jọ́ erí Masha Allah kọ́ yọrù bari sí jáde ní fámílì wa ó parí àmì ẹ̀ máa sọ ẹ̀mí kílẹ̀tẹ̀ máa ṣe báyìí albari sí kọ́ wá yọrù ọmọ Amirul Jaysh jáde ní fámílì wọn kátó wá ní Khalifa Amirul Jaysh yàtọ̀ fún òun inú fámílì wọn rí kọ́mẹ́nsì ẹnìkan bẹ́ ẹ ti gbé lọ jìnnà kó fún wa ní àlàárí ẹ̀bọ̀lúwapọ̀ àrírí ẹyọkan ẹ̀bọ̀lúwapọ̀ irú rẹ̀ kan fámílì wọn wọ́n fún wọn fámílì wọn tó wọn ríru ògo báyìí lóhun fámílì tí wọn ṣe rí àfá ẹ má jáda ogbò àwọn táwí nísìnyí wàláhì làzim bàbá mùdírù náà ni Ọlọ́run fi tán náà wọn. bẹ́ẹ̀ ni bàbá kò ti sọ àbáná dì mọ́ kò sí ẹni tí ó tẹ̀lé mùdírù tí ò ní tán náà iná gidi dára ó sì mọ tán tí ó fa tí ó bright 100 watts ní ta lòun tẹ̀lé kọ́sọ ẹni wọ́n tẹ̀lé káàwù àwọn tó tẹ̀lé yìí jẹ́ àwọn tó tẹ̀lé yìí jẹ́ wọ́n níná. Allahu Akbar ọ̀kan nù àwọn bàbá mudirul markaz ló sí masalasi Sheikh al-Mukhtar international mosque ẹwọ́n kan lágége so láàrin nǹkan bí oṣù mẹ́ta sí mẹ́rin kọ́ ni Sheikh al-Mukhtar tún lọ́dọ̀ bàbá alágége bàbá mudiru tí bàbá mudiru tún bára kalẹ̀ tán sàdúrà fún wípé wàá máa rí ṣe ó dẹ̀ ń rí ṣe alhamdulillah. So èmi ò ní fẹ́ kí gbogbo àwọn markasi advice mi fún wọn ni pé kí oníkálukú wa kí ádàkùn torí Ọlọ́run kì í ṣe gbogbo ẹni ó bá bú mudiru ní gbogbo ọmọ abatirẹ́ nìkan ṣoṣo tó bá kàn ti fèsì káwà yóò ó di ìzákọ́ọ̀mà bí ẹ̀lbá zákàtọ̀ adàlbàkì ó ti yé báwọn fáìdù kìfáyà nù táwọn nǹkan abatirẹ́ nìkan ṣoṣo tó bá ti jáde irú àlfà